أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. mo ti ń bá yín sọ̀rọ̀ bọ̀ nípa àwọn ìgbésí ayé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, pàápàá jùlọ nípa àwọn ìjáde kan tá à ń pè ní Saraya tó jẹ́ wípé wọn ò bá wọn lọ, ṣùgbọ́n wọ́n mú yan sàábé kan láàyò láti léwájú láti mú ikọ̀ náà jáde. Ìkan nínú àwọn Saraya yìí ni ti Hazrat Umar radiyallahu anhu tó ń lọ sí Torba. Ìjáde yìí ó wáyé ní ọdún keje lẹ́yìn hijira ní oṣù Shaban. Òjíṣẹ́ ńlá Muhammad sallam rán Hazrat Umar radiyallahu anhu sí ààyè Torba yìí. Ó jẹ́ èyí tí ó jẹ́ bíi máìlì ọgọ́rùn-ún mẹ́ta àti ọgbọ̀n ni. Àwọn mùsùlùmí tó tó ọgbọ̀n òun náà ni wọ́n tẹ̀lé wọn. Ìdí tí wọ́n fi nìkan jáde lọ sí ààyè yìí ni pé wọ́n ti gbọ́ pé àwọn èèyàn Torba yìí wọ́n lé fùrù kọ́kọ́, wọ́n sì ń dún mọ́ ọrùn láti tako Islam. Ẹnìkan léwájú láti máa tọ́ àwọn mùsùlùmí sọ́nà tó jẹ́ wípé òru ni wọ́n fi ń rìn, ọ̀sán òun náà ni wọ́n fi ń sinmi. Nígbà tí wọ́n fi dé Torba yìí, àwọn èèyàn yìí ti fẹsẹ̀ fẹ́. Kò sẹ́ni kankan tí wọ́n bá ní Torba yìí. Wọ́n ti gòkè, wọ́n ti sá lọ, wọ́n ti gorí òkè lọ. Gbogbo àwọn ọlá wọn náà ni wọ́n kó sílẹ̀, tó sì jẹ́ pé àwọn mùsùlùmí wọ́n kó àwọn kinní yìí. Wọ́n kó àwọn ọlá wọn yìí, wọ́n kó wọn padà lọ sí ìlú Medina. Nígbà tí wọ́n dé àyè ibì kan tí kò jìnnà púpọ̀ sí ìlú Medina, ẹnìkan sọ fún Hazrat Umar wípé àwọn èèyàn kan wà níbí náà tó jẹ́ pé wọ́n ń lé fùrù kọ́kọ́ sí Islam ni. Wọ́n sì ń dún mọ̀ọ́mọ̀ọ́rún láti tako ìlú Medina. Hazrat Umar sọ pé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam rán mi níṣẹ́ bẹ́ẹ̀ o. Iṣẹ́ tí wọ́n rán mi ni pé kí n lọ sí Torba, kí n sì paná ọ̀tẹ̀ níbẹ̀. Eléyìí náà jẹ́ ìdáhùn sí àwọn ẹ̀sùn táwọn ẹlẹ́sùn á máa mú jáde, àwọn alátakò, pé àwọn mùsùlùmí wọ́n fẹ́ràn wàhálà lásìgbò ká máa dá wàhálà sílẹ̀, oníjàgídíjàgan ni wọ́n. Ìjáde míì tó jẹ́ Sàríyà míì tí Hazrat Bashir bin Saad lọ sí Fadak sọ́dọ̀ àwọn èèyàn Banu Murra. Ọdún keje lẹ́yìn hijira náà ni eléyìí wáyé. Hazrat Bashir bin Saad tá a tún mọ̀ sí Abu Numan. Saad bin Salba ní bàbá wọn. Kabila Khazraj ni wọ́n ti wá.
nígbà ìmọ̀kànmọ̀kàn jàìlíyà wọ́n tiẹ̀ mọ̀ ọkọ̀ mọ̀ọ́kà bó ti jẹ́ pé lásìkò náà ó le láti rí ẹni tó mọ̀ ọkọ̀ mọ̀ọ́kà lọ́pọ̀lọpọ̀. wọ́n wà lára àwọn tí wọ́n jẹ́jẹ́ ní akọ́bà. wọ́n kópa ní odò àti khandaki bákan náà nínú ogun bẹ́ẹ̀. Bashir bin Saad tá à ń sọ̀rọ̀ wọn yìí radiyallahu anhu wọ́n tún jẹ́ ìkan àkọ́kọ́ nínú àwọn ansar tó gba báyà lọ́wọ́ Hazrat Abubakar radiyallahu anhu nígbà tí wọ́n di khalifa lẹ́yìn ìpapòdà òjíṣẹ́ ńlá Muhammad sallam. wọ́n tún kópa nínú àwọn ogun míì tó tún wáyé lẹ́yìn ìpapòdà òjíṣẹ́ ńlá Muhammad sallam lásìkò àwọn khulafa wọn. ààyè ibì kan tí ó jìnnà sí Kúfà lásìkò Hazrat Abubakar wọ́n kógun lọ síbẹ̀ wọ́n sì wà lára àwọn tó kópa nínú ogun náà. tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ yìí tá à ń sọ nípa ti sàríyà yìí. Hazrat Bashir bin Saad yìí á rán wọn lọ sí ààyè àwọn Bani Murra yìí pẹ̀lú àwọn mùsùlùmí tó tó 30. bẹ́ẹ̀ mo ti ń sọ bọ̀ pé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ìdí tí wọ́n fi ń rán àwọn èèyàn yìí láti jáde ni pé ńgbà tán bá ti rí alamí gbà wípé àwọn èèyàn kan wà níbì kan tí wọ́n ń pètèpèrò láti kógun ja ìlú Madina ni. nígbà tí wọ́n lọ lójú ọ̀nà tí wọ́n béèrè lọ́wọ́ àwọn èèyàn kan tó sì jẹ́ wípé wọ́n àtàn dá àyè náà tí wọ́n rí àwọn èèyàn yìí wọ́n náà ti lọ sáwọn àyè ibì kan àmọ́ wọ́n rí àwọn ẹran wọn tí wọ́n sì wọ́n kó àwọn ẹran wọn padà. nígbà tí ó fi dòru àwọn Banu Murra ti bẹ̀rẹ̀ sí ní tọpa àwọn mùsùlùmí padà tí wọ́n sì kógun ja àwọn mùsùlùmí lọ́pọ̀lọpọ̀. òru yìí wọ́n fi ja ogun lọ́pọ̀lọpọ̀ ní kódà àwọn mùsùlùmí tafàtafà títí òru ni. nígbà tí ó fi dàárọ̀ Banu Murra yìí wọ́n tún gbógun ja àwọn mùsùlùmí wọ́n sì pa gbogbo àwọn tó wà pẹ̀lú Hazrat Bashir yìí. kódà Hazrat Bashir yìí òun náà ló jẹ́ pé àwọn náà wọ́n ṣe léṣe yànnàyànnà yẹn kó fi jẹ́ wípé wọ́n ṣubú lulẹ̀ táwọn èèyàn sì rò pé wọ́n ti kú ni. àwọn ọ̀tá rò pé gbogbo wọn ti kú ni wọ́n fi padà. wọ́n sì kó gbogbo àwọn nǹkan wọn padà lọ́wọ́ àwọn mùsùlùmí gbogbo àwọn ẹran wọn. Hazrat Bashir nígbà tó yá wọ́n dìde wọ́n sì lọ sọ́dọ̀ àwọn Yahudi wọ́n tọ́jú ara wọn níbẹ̀. nígbà tí wọ́n gbádùn díẹ̀ ni wọ́n padà wá sí ìlú Madina. ìjáde míì kan tún wà tí Ghalib bin Abdullah Laisi tí wọ́n lọ sí àyè kan tá à ń pè ní Maifa. inú oṣù Ramadan ni ìjáde yìí wáyé ọdún keje lẹ́yìn Hijra. Hazrat Ghalib yìí wọ́n wà lára àwọn tí ó wọlú ìlú Maka tàṣeyọrí pẹ̀lú òjíṣẹ́ ńlá Muhammad sallam. kó tó di pé wọ́n wọ ìlú Maka yìí náà ti rán wọn gẹ́gẹ́ bí alamí. gẹ́gẹ́ bí ẹgbàá wa kan Ibn Saad wọ́n kọ wípé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam pé wọ́n rán Hazrat Ghalib lọ sọ́dọ̀ àwọn Banu Awal àti Banu Abdul Salaba tí wọ́n gbé ìlú Maifa. àwọn èèyàn yìí ti ń kóra jọ láti dá wàhálà alẹ̀ ní ìtakò sí àwọn mùsùlùmí láti gbógun ti àwọn mùsùlùmí. Imam Bukhari wọ́n ṣàlàyé pé Hazrat Usama wọ́n gbé wọn dìde sáàyè ibì kan
tá à ń pè ní Juhaina. यानी नबी सल्लल्लाहु अलैहि वसल्लम का हज़रत उसामा बिन ज़ैद को जुहैना के हुरक़ात tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ti sàríyà tí à ń sọ yìí, àwọn ẹlẹ́gbàá wa kan sọ pé Hazrat Usama ni wọ́n léwájú लेकिन शाह nínú sàríyà, àwọn kan sọ pé rárá kò rí bẹ́ẹ̀. बुखारी की शरह में लिखा है कि हज़रत उसामा बिन ज़ैद के इन अल्फाज से कि रसूल ṣùgbọ́n nínú ọ̀rọ̀ Hazrat Usama fúnra wọn nínú ìjáde yìí kò hàn pé bóyá àwọn ni wọ́n léwájú àbí àwọn ni wọ́n yàn láti léwájú. कि वो सरिया में लश्कर के अमीर थे और उसामा बिन ज़ैद को उनके वालिद ज़ैद के ग़ज़वा मोता में शहीद होने से पहले अमीर लश्कर बनाया जाना साबित नहीं होता। kò hàn pé bóyá àwọn ni wọ́n léwájú nínú sàríyà yìí. अमीर बनाए गए थे। इस वजह से अहले मगाज़ी की बात ज़्यादा राजे है, ज़्यादा फायक और काबिल कबूल है कि इस सरिया nínú àwọn ìgbà wa mi ó hàn pé Hazrat Ghalib ni wọ́n léwájú nínú ìjáde yìí. tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ àwọn tó tó bí 140 ni wọ́n rán pẹ̀lú wọn lọ sí ìjáde yìí. Hazrat Yasar ló jẹ́ olùtọ́nà wọn nínú ìjáde yìí. के गाइड थे wọ́n ti dé àyè àfonífojì àwọn ọ̀tá और उनकी tó sì jẹ́ wípé पहुंचे। उनमें wọ́n ṣẹ́gun ọ̀tá wọ́n sì kó gbogbo àwọn àǹfààní ogun wálé. भेड़ बकरियां मदीना ले आए। Hazrat Ibn Saad ó kọ wípé inú ìjáde yìí इब्न साद ní Hazrat Usama कि ये वही सरिया है wọ́n pa arákùnrin kan tó sọ wípé la ilaha illallah. दास बिन नहीक को कत्ल किया। जिस inú Sahih Bukhari ó wà ń bẹ̀ wípé Hazrat Usama बुखारी में इस radiyallahu anhu यूं मिलती है wọ́n ṣàlàyé pé इतलान pé अनहुमा òjíṣẹ́ láwọn Islam wọ́n rán wa lọ sí àyè kan àyè àwọn Uraka. खुराका lówùúrọ̀ kùtùkùtù la gbógun jà wọ́n. सुबह उन लोगों में arákùnrin kan और हमें उन्हें शिकस्त दे दी ó ń sàsálà fún ẹ̀mí ara rẹ̀ और अंसार ने nígbà tí wọ́n gbá a mú. ó sì sọ pé la ilaha illallah pẹ̀lú ìbẹ̀rù bojo. उस पर काबू पा लिया àwọn èèyàn sì dáwọ́ dúró ṣùgbọ́n èmi mo pa arákùnrin náà. मगर मैंने अपना तेजा nígbà tá a wá délé padà tá a dé ìlú Madina मैंने उसे कत्ल कर दिया। tá a dé ọ̀dọ̀ òjíṣẹ́ láwọn Islam wọ́n bi mí léèrè pé ìwọ Usama करीम सल्लल्लाहु अलैहि वसल्लम को ṣé o pa ẹnìkan tó jẹ́ wípé lẹ́yìn ìgbà tó sọ la ilaha illallah ló pa. क्या तुमने उसे मार mo sọ pé bẹ́ẹ̀ ni ó sọ láti dáàbò bo ẹ̀mí ara rẹ̀ ni. वो अपना बचाव कर रहा था मगर आप òjíṣẹ́ láwọn Islam sì sọ lásọtún sọ कितनी दफ़ा दोहराया कि तुमने मार pé o sì pa á lẹ́yìn ìgbà tó sọ la ilaha illallah o sì pa á lẹ́yìn ìgbà tó sọ la ilaha illallah títí tí mo fi ń rò pé bó ni ìbá ti jẹ́ kí n má tí ì di mùsùlùmí títí àsìkò yìí. ने इस रिवायत को यूं दर्ज किया है कि अफला शक़क़ता अन क़ल्बिही हत्ता ताला ìyẹn ni pé òjíṣẹ́ láwọn Islam sọ fún Hazrat Usama pé kí ló dé tó la ọkàn rẹ̀ láti wò bóyá la ilaha illallah tó sọ yìí láti inú ọkàn ló ti sọ àbí láti ẹnu látàrí ìbẹ̀rù bojo. wọ́n tún sọ lásọtún sọ títí tí mo fi ń ròyìn pé bó ni ìbá ṣe jẹ́ pé kí n má tí ì di mùsùlùmí kó jẹ́ pé òní ni mo ṣe rí ìmọ́lẹ̀ Islam. इसने नहीं इस्लाम कबूल किया होता लेकिन आजकल àwọn tí ń tako àwọn ọmọ ìjọ Mùsùlùmí náà tá ń sọ pé wọn kì í ṣe mùsùlùmí la ilaha illallah àtẹnu lásán fi ń pè é ṣé wọ́n ti la ọkàn wa tí wọ́n rí la ilaha illallah ń bẹ̀ ni. अल्लाह ताला इनकी पकड़ के भी संभाल kí Ọlọ́run bá kó jọ̀ọ́ kó tètè bá wa ṣí ọ̀nà àṣeyọrí. एक रिवायत में है कि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने मिर्दास के अहले खाना को इसकी दियत देने का हुक्म दिया और इसका माल उन्हें arákùnrin tó sọ la ilaha illallah yìí वसल्लम ने इस शख्स को जिसने ला इलाहा इल्लल्लाह कहा था वो ये जंग कर रहा था तो wọ́n fi àwọn nǹkan kan ránṣẹ́ gẹ́gẹ́ bí owó ẹ̀jẹ̀ fún àwọn mọ̀lẹ́bí rẹ̀. उसकी दियत दो àwọn owó ọlá rẹ̀ tí wọ́n mú wọ́n dá padà fún un. तो माल जो तुमने nígbà tá a jọ Muslim wọn ṣàlàyé ọ̀rọ̀ yìí और मुस्लिम माऊद wọ́n ṣàlàyé pé ने इस वाक़े को यूं बयान किया है òjíṣẹ́ láwọn Islam máa pàṣẹ लिखते हैं कि आप pé gbogbo nǹkan tá a bá ń ṣe ṣàríà ni kó máa gbáwájú. की शरीयत का नफाज ज़ाहिर हो pàápàá jùlọ ìta bá rí lójú बáyìí. शरीयत जो नाफिज होनी है जो ज़ाहिरी हालत है उसमें wọ́n ṣàlàyé pé nínú ogun kan एक दफ़ा एक जंग pé nínú ogun kan táwọn sàábé tí wọ́n lọ रास्ता में एक मुशरिक उन्हें ऐसा मिला जो इधर उधर जंगल में छुपा फिरता था और जब arákùnrin kan मुसलमान मिल जाता tó jẹ́ pé tó bá ti ráwọn mùsùlùmí wọ́n máa ń pa wọ́n. Hazrat Usama tẹ̀lé títí का ताकुब किया tí wọ́n fi dá àyè kan tí wọ́n gbé mọ́lẹ̀. कर लिया
nígbà tó ti rí pọ́n ti gbé òun mọ́lẹ̀ tí wọ́n sì pa òun, ó sọ la ilaha illallah कि अब मैं काबू आ गया tó ń túmọ̀ sí pé ó ti di mùsùlùmí. ṣùgbọ́n Hazrat Usama ò gbéṣùgbẹ́gbà, जिससे उसका मतलब ये था कि wọ́n pa á. मगर उसामा ने उसके इस कॉल nígbà tí òjíṣẹ́ ńlá Islam tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí, और उसे मार डाला। जब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम को इस लड़ाई की nígbà táwọn tó lọ sójú ogun ìdè padà sí ìlú Madina tí wọ́n ń sọ oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ lójú ogun fún wọn, tí wọ́n wá gbọ́ eléyìí, wọ́n pe Hazrat Usama, wọ́n sọ pé ṣé o pa arákùnrin náà? को बुलवाया wọ́n sọ pé òun pa. और उनसे पूछा कि क्या तुम wọ́n á sọ fún un pé tó bá dijọ́ gbéǹde kí ló ṣe nígbà tí la ilaha illallah tó pè jáde yìí tó bá dúró gẹ́gẹ́ bí ìtakò tó dúró ní ìjẹ́rìí ní ìtakò sí ọ. हमारे खिलाफ गवाही दे nípa abẹ́ àwọn àáfàá àsìkò yìí, àwọn tí wọ́n ń pera wọn láàfáà yìí, tí wọ́n sọ pé tẹ́ bá pa mùsùlùmí ẹ rí àlìjánà he, tẹ́ bá pa ọmọ ọjọ́ mùsùlùmí Ahmadiyya ẹ rí àlìjánà he. को कत्ल कर दो तो जन्नत में जाओगे। लेकिन उन्हें पता नहीं wọn ò mọ̀ yìí pé irú nǹkan báyìí ni ó padà wá di ìyà fún wọn níjọ́ gbéǹde. उन्हें अल्लाह ताला की सजा का मोहरत बना रहे हैं। कभी ना कभी तो अल्लाह tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Hazrat Muslim ti ṣàlàyé pé की मौत को बयान करते हुए फरमाते हैं irú ìbéèrè yìí उससे ये सवाल किया जाए pé nígbà tí ó pe la ilaha illallah kí ló dé tó tún pa á? था तो फिर तुमने क्यों मारा? pé Hazrat Usama ń sọ lásọtún sọ wípé nípa ìbẹ̀rù bójó ló fi sọ nǹkan tó sọ yìí. ṣùgbọ́n òjíṣẹ́ ńlá Islam sọ pé ṣé o ti ṣí ọkàn rẹ̀ ni láti wò ó bóyá la ilaha illallah tó ń sọ yìí látọkàn ló ti sọ ni àmì nípa ìbẹ̀rù bójó. ìdáhùn wo ló fi ilẹ̀ tó bá dijọ́ gbéǹde nígbà tí la ilaha illallah tó sọ yìí tó bá dúró ní ìtakò sí ọ? Hazrat Usama ń sọ pé lọ́kàn mi lọ́hùn-ún mo sì ń rò pé bó ni ìbá ṣe jẹ́ kó jẹ́ wípé òní ni mo ṣe rí ìmọ́lẹ̀ Islam he. मैं आज ही इस्लाम लाया होता। ìjáde kan tún wà tí Hazrat Bashir Juban ni wọ́n lọ जो यमन और जुबार की तरफ है ọdún keje lẹ́yìn ìjírá náà ni eléyìí náà ṣẹlẹ̀. में हुआ। यमन और जुबार àwọn ààyè Banu Ghatfan ni बुरा के दरमियान खैबर के करीब òjíṣẹ́ Islam rí ìrógbà pé àwọn èèyàn Ghatfan kan wọ́n ń pètèpèrò láti खान का एक गिरोह gbógun ja ìlú Madina ni. सल्लल्लाहु अलैहि वसल्लम के खिलाफ जमा हो रहा है और ओयाना इब्न हिस्न wọ́n tẹ̀ ti ráwọn èèyàn tí wọ́n ń darapọ̀ mọ́ wọn láti gbógun ja ìlú Madina yìí. साथ देने का वादा किया। nígbà tí wọ́n gbọ́ ìròyìn wọ́n sọ fún Hazrat Abubakar àti Hazrat Umar. इस खबर का जिक्र हज़रत अबू बकर और àwọn èèyàn wá sọ pé kán rán Hazrat Bashir. तो उन्होंने हज़रत बशीर बिन साद को भेजा। Hazrat Bashir bin Saad á pè wọ́n, òjíṣẹ́ ńlá Islam pè wọ́n, रसूलुल्लाह tí wọ́n sì sọ fún wọn, बशीर बिन साद को बुलाया और उनके लिए परचम तैयार करवाया tó sì jẹ́ pé àwọn èèyàn और उनके साथ 300 सहाबा को रवाना tó tó bí 1,300 òun náà ni wọ́n fi ránṣẹ́ pẹ̀lú wọn. wọ́n rìn lóru, wọ́n fi ọ̀sán sinmi, wọ́n dé àyè ibìkan tá à ń pè ní Jabar. और बिलाखिर जबार मुकाम पर पहुंच गए। àwọn ọ̀tá yìí wọ́n tẹ̀ ń भाई अपने जानवर चरा रहे थे वहाँ fi oúnjẹ fáwọn ẹran wọn lọ́wọ́. nígbà tí wọ́n rí wọn sá àsálà fún ẹ̀mí ara wọn. और गतफानियों को जाकर खबर दी। वो लोग wọ́n bẹ̀rẹ̀ sí ní sá àsálà fún ẹ̀mí ara wọn. अपनी बस्ती के वलाई àwọn mùsùlùmí gbá àwọn méjì mú nínú wọn. छोड़ के चले गए। उनमें से सिर्फ 2 आदमी हाथ àwọn mùsùlùmí kó gbogbo àwọn लिए गया ọlá tí wọ́n kó lẹ̀ yìí, àwọn nǹkan ẹran wọn, और कैदियों समेत वापस मदीना आ गए। यहाँ वो दोनों कैदी मुसलमान हो गए। तो रसूलुल्लाह tí wọ́n sì kó padà lọ sí ìlú Madina. वापस मदीना जाने nígbà tí wọ́n dé ìlú Madina, जाने òjíṣẹ́ náà Islam dá àwọn méjì sílẹ̀ láti padà sí ìlú wọn. उम्रतुल क़ज़ा की तफसील यूं बयान हुई umra tó jẹ́ wípé a ṣe lámúṣẹ èyí tí a kò ṣe síwájú, òun náà ni òjíṣẹ́ náà Islam tí wọ́n ṣe ní ọdún kejì tó tẹ̀lé ìṣẹ̀lẹ̀ Hudaybiyah. रसूलुल्लाह सल्लल्लाहु wọ́n gbéra nílé láti ṣe umra yìí. उम्रतुल क़ज़ा के लिए रवाना हुए। ये वही महीना था जिसमें पिछले साल मुशरिकीन ní हज़रत ìfilélẹ̀ umra tí àwọn aláìgbàgbọ́ tí wọ́n jẹ́ kí òjíṣẹ́ náà Islam kí wọ́n ṣe, हज़रत Zulqada náà ni wọ́n gbéra láti ṣe eléyìí ní ọdún keje lẹ́yìn jíra. क़ज़ा के लिए हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम तशरीफ़ ले गए। Alama Hajar tó jẹ́ alálàyé tó ṣe àlàyé हजर àwọn àdíìsì kan ṣàlàyé बयान किए हैं। ग़ज़वतुल क़ज़ा pé wọ́n ń pè ní Umratul Qisas. उम्रा सुलह और उम्रतुल क़िसास और इस उम्रा को
ìdí tá a fi ń pè ní umratul qisas ni pé àwọn aláìgbàgbọ́ ìlú Maka ní ọdún kẹfà lẹ́yìn ìjírá wọ́n ti dá òjíṣẹ́ ńlá Islam dúró láti má lè ṣe ìjírá. nípa bẹ́ẹ̀ ó jẹ́ wípé ní ọdún tó wá tẹ̀lé wọ́n láǹfààní láti padà wá láti wá ṣe umra yìí. Zulqada yìí náà ni wọ́n wọnú mọ́ṣáláṣí mímọ́ náà. nígbà náà tí wọ́n wọlé náà ni ẹsẹ̀ yìí sọ̀kalẹ̀ pé ash-shahrul haram bish-shahril haram wal hurmatu qisas. yẹn ni pé ìfọwọ́pa aṣọ àlà àwọn oṣù mímọ́ ìdápadà rẹ̀ kó wáyé nínú oṣù mímọ́ náà bẹ́ẹ̀ kan náà. àìbọ̀wọ̀ fún oṣù mímọ́ ìdápadà rẹ̀ náà kó wáyé nínú oṣù mímọ́ bákan náà. nípa àlàyé ìjáde yìí múmúrà yìí àwọn tó wà pẹ̀lú àwọn òjíṣẹ́ ńlá Islam wọ́n tó bí 2,000. lásìkò tí wọ́n fẹ́ jáde yìí wọ́n fi àṣẹ lélẹ̀ wípé àwọn tí wọ́n wá sí Udabiyah ní ọdún tó kọjá gbogbo wọn náà ni kí wọ́n kópa nínú ìjáde yìí nínú umrah yìí. gbogbo wọn pátápátá wọ́n wà pẹ̀lú òjíṣẹ́ ńlá Islam yàtọ̀ sí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n jẹ́rìí kú ní Khaybar àbí tó jẹ́ wípé wọ́n ti fọwọ́ rọrí kú kó tó di pé àsìkò umrah yìí dé. gbogbo wọn náà ló kópa. àwọn ràkúnmí tó tó bíi àádóje náà ni wọ́n mú dání. àwọn ràkúnmí tó tó bíi 70 wọ́n mú dání láti pa. nígbà tí wọ́n dé àyè kan tá à ń pè ní Zulhulaifa ní àyè ibì kan wọ́n rán àwọn agun ẹṣin tó tó bíi 100 jáde lọ láti lọ ṣe alamí síwájú. òjíṣẹ́ ńlá Islam náà wọ́n gbé aṣọ ogun wọn wọ̀ wọ́n sì mú àwọn nǹkan ìjagun dání. ìbéèrè yà máa jẹyọ wípé kí ló dé tí wọ́n mú àwọn nǹkan ogun dání nígbà tí wọ́n lọ sí mọ́ṣáláṣí mímọ́ náà. ṣùgbọ́n òjíṣẹ́ ńlá Islam dáhùn wípé a ní mú wọnú àwọn mọ́ṣáláṣí mímọ́ náà àwọn àyè mímọ́ yìí. a ní mú àwọn nǹkan jagun wọ́ bẹ́ẹ̀ torí pé àti ẹ̀ ti ṣe léèwọ̀. ṣùgbọ́n a mú un dání lásìkò yìí torí bí àwọn ọ̀tá àwọn aláìgbàgbọ́ yìí tí wọ́n bá fẹ́ fìjà pẹ́ẹ́ta pẹ̀lú wa tí wọ́n fẹ́ jẹ́ ká wọ inú ààyè mímọ́ yìí ní ìtakò sí àdéhùn tí a ti ṣe. nígbà tí àwọn tí wọ́n rán lọ tí wọ́n dé ìlú Maka wọ́n sọ fún wọn nípa àníyàn òjíṣẹ́ ńlá Islam yìí. àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù bojo. nígbà tí òjíṣẹ́ ńlá Islam dé àyè ibì kan tó súnmọ́ dáadáa wọ́n fi àwọn nǹkan jagun ránṣẹ́ sí àyè ibì kan tí ó jìnnà púpọ̀. nígbà tí àwọn aláìgbàgbọ́ tí wọ́n gbọ́ pé òjíṣẹ́ ńlá Islam ń bọ̀ pẹ̀lú àwọn nǹkan ìjà ogun wọn ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà wọ́n. Mikraz bin Habs ó sọ wípé tó jẹ́ onídùúró látọ̀dọ̀ àwọn ará Maka wípé a rí ọkọ̀ iye àdéhùn rẹ̀ rí. tí òjíṣẹ́ ńlá Islam sọ pé iye àdéhùn wa a wọ inú ìlú Maka láì mú àwọn nǹkan ìjà ogun wa dání. àwa bá yín jà. ní arákùnrin náà Mikraz dáhùn pé a ti mọ̀ ọ́ náà tẹ́lẹ̀ pé ọ̀gá ni ọ́ nípa ẹni tí ń dúró ti àdéhùn rẹ̀ nípa ẹni tí sì ń ṣe dáadáa. òjíṣẹ́ ńlá Islam yan àwọn arákùnrin kan kí wọ́n dúró ní ìdáàbòbò fún àwọn ibi tí wọ́n kó àwọn nǹkan ìjà ogun yìí sí. tí òjíṣẹ́ ńlá Islam sì pẹ̀lú talbiya
wọ́n wọ ìlú Mẹ́kà pẹ̀lú àwọn ẹran tí wọ́n fẹ́ fi ṣe ìjùsílẹ̀ yìí. Wọ́n dé àfonífojì kan tó jìnnà síbi Káàbà yìí. Wọ́n wọ ìlú Mẹ́kà. Ẹgbàá látọ̀dọ̀ Hazrat Anas pé òjíṣẹ́ ńlá Islam lásìkò tí wọ́n wọ ìlú Mẹ́kà yìí ní Umratul Qada láti ṣe umra yìí, tó sì jẹ́ pé ìkan náà àwọn sàbí wọn léwájú tí ó sì ń sọ níwájú wọn pé ẹ̀yin ọ̀tá ẹ yà lọ́nà o, òní ìyà á nà yín, òní yìí lẹ́jẹ̀ ìyà jẹkún. Hazrat Umar sọ fún arákùnrin náà wípé Ibn Rawah, àwọn irú àwọn ewì wo ló ń kà yìí níwájú òjíṣẹ́ ńlá Islam, tó fẹ́ dá wàhálà lẹ̀ ni? Tí òjíṣẹ́ ńlá Islam sọ pé fílẹ̀. Àwọn ọ̀rọ̀ rẹ̀ yìí ó mú jọ abẹ lọ. Ṣùgbọ́n nínú àwọn ẹgbàá wa míì náà jẹ́ pé nígbà tí Hazrat Umar ti sọ fún arákùnrin náà pé kó dá lé, òjíṣẹ́ ńlá Islam sọ fún Hazrat Umar náà pé ìwọ Umar, mò ń gbọ́ nǹkan tí ń sọ. Tí Hazrat Umar sì dákẹ́. Òjíṣẹ́ ńlá Islam wọ́n sọ fún Hazrat Abdullah bin Rawah pé ó bá sọ báyìí, kàkà kó máa ka àwọn ewì tó ń kà yìí, sọ máa sọ pé la ilaha illallah, pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni tó ti ran ẹrú rẹ̀ lọ́wọ́, àdéhùn tó ṣe fún àwọn mùsùlùmí tó ti rí àmúṣẹ. Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni ó ran àwọn mùsùlùmí lọ́wọ́, ó sì jẹ́ kí wọ́n borí àwọn ọ̀tá wọn. Nípa àlàyé ìṣẹ̀lẹ̀ Hazrat Muslim Maud, wọ́n ṣàlàyé wípé nígbà tí wọ́n dé àwọn àyè ibì kan, gẹ́gẹ́ bí àdéhùn tí wọ́n ti ṣe pẹ̀lú àwọn ará Mẹ́kà, gbogbo àwọn nǹkan ìjà ogun ni wọ́n kó sí ẹ̀gbẹ́ kan. Ohun ìdáàbòbò kan péré náà ni wọ́n mú wọ ìlú Mẹ́kà. Àwọn tí ń wọ ìlú Mẹ́kà yìí, ọkàn wọn gbọgbẹ́ lóòótọ́ nípa ìrántí gbogbo àwọn nǹkan tí wọ́n ti fojú wọn rí ní ìlú Mẹ́kà. Àǹfààní lẹ́gbẹ̀ẹ́ kan, àǹfààní pé wọ́n tiẹ̀ fẹ́ ṣe tàwáàfù lẹ́ẹ̀kan sí i, ó mú inú wọn dùn lọ́pọ̀lọpọ̀. Lẹ́gbẹ̀ẹ́ kan lọ́kàn àwọn mùsùlùmí, wọ́n tún wò pé ó ń fi hàn fún àwọn aláìgbàgbọ́ yìí kọ́ Ọlọ́run bá ó ti fi agbára fún àwọn táwọn fi wọ ìlú Mẹ́kà lónìí. Lórí ìfà tí Hazrat Abdullah bin Rawah ti ń sọ àwọn ewì yìí, ewì tó jẹ́ wípé ó mú ju abẹ lọ ni. Ṣùgbọ́n má sọ bẹ́ẹ̀ mọ́ ni òjíṣẹ́ ńlá Islam sọ. Yàtọ̀ sí eléyìí, máa sọ pé Ọlọ́run bá ọ̀kan ṣoṣo ni tó ran ẹrúsìn rẹ̀ lọ́wọ́, tó sì mú àdéhùn rẹ̀ ṣẹ lórí ẹrúsìn rẹ̀, tó sì dojú ọ̀tá bolẹ̀. Hazrat ibn Abu Afa wọ́n ṣàlàyé pé nígbà tí òjíṣẹ́ ńlá Islam ṣe umra, àwọn ọ̀dọ́langba kan nínú àwọn mùsùlùmí wọ́n ṣe ètò ìdáàbòbò fún òjíṣẹ́ ńlá Islam pé kí ọwọ́ aburú kankan má kàn wọ́n. Àwọn kèfèrí kan, nípa ìṣọ̀tá tí wọ́n ní lọ́kàn sí òjíṣẹ́ ńlá Islam, wọn ò tẹ̀lé ojú wọn ò gbà láti rí àwọn mùsùlùmí pé wọ́n ń ṣe tawaf. Ṣùgbọ́n àwọn kèfèrí kan kóra jọ ní Daru Nadwa tí wọ́n sì ń wo bí wọ́n ṣe fẹ́ ṣe tawaf yìí, tí wọ́n sì ń sọ láàrin ara wọn pé àwọn mùsùlùmí eléyìí táwọn wò yìí, tawaf wọn náà fẹ́ ṣe, ìyà ti jẹ orí wọn, ibi ti pa wọ́n, wọn ò ní okun agbára láti ṣe tawaf kankan. Nípa bẹ́ẹ̀, nígbà tí òjíṣẹ́ ńlá Islam tí wọ́n wọ àyè tí wọ́n ti ṣe tàwáàfù yìí, náà ló jẹ́ wípé lẹ́ẹ̀kan níbi tí wọ́n ti múra, àyà wọn ṣí sílẹ̀, tí àwọn tí sì ń wòran wọ́n rí
irú okun àti agbára tí Ọlọ́run bá ti jogún fún wọn. Nípa bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn mùsùlùmí nínú tawaf tán fẹ́ ṣe ẹ̀mẹ́ta àkọ́kọ́ tán fẹ́ sáré yìí, tán fẹ́ rọ kiri ká Kaaba yìí, wọ́n sá eré ni láti fi hàn fún àwọn aláìgbàgbọ́ yìí pé ọ̀rọ̀ tí ẹ rò yìí kò rí bẹ́ẹ̀ rárá. کہ رسول اللہ صلی اللہ علیہ وسلم اور آپ کے صحابہ آئے تو مشرکین نے کہا تمہارے پاس ایسے لوگ آ رہے ہیں جنہیں مدینے کے وفاد میں ló fi fà á tí òjíṣẹ́ ńlá Islam sọ wípé ẹ̀mẹ́ta tí ó jẹ́ wípé àkọ́kọ́ ṣe tàwáàfù yìí tá ń pè ní Romal ní èdè Lárúbáwá. طواف کعبہ کرنے والا شروع میں طواف سے Wọ́n sá eré ni dípò kí wọ́n pọ̀ ṣẹ̀ṣẹ̀. خود کرتے ہوئے نے سارے چکروں میں دوڑنے کا ارشاد نہیں فرمایا. حضرت ابن عباس نے بیان کیا tó sì jẹ́ pé láàrin Safa àti Marwa yìí wọ́n sá eré bákan náà ni láti fi hàn fún àwọn aláìgbàgbọ́ yìí pé kí ọ̀rọ̀ wọn àbí èrò wọn kó padà sí wọn lẹ́nu. ایک روایت کے مطابق حضرت صلی اللہ علیہ وسلم نے اپنی سواری پر صفا اور مروہ کے درمیان صحیح کی تھی. àwọn mùsùlùmí àti òjíṣẹ́ ńlá Islam níbi kan tí ó jìnnà sí Marwa náà ni wọ́n ṣe ìjùsílẹ̀ ẹran. اس کے بعد حضرت lẹ́yìn náà wọ́n mú wọn lọ sí àyè ibì kan. یاجج مقام پر اسلحہ المزین صاحب کے پاس بھیجا تاکہ یہ ان کی جگہ ڈیوٹی دیں. àwọn tí wọ́n ti dúró ní ìdáàbòbò fún àwọn nǹkan ìjà ogun yìí, àwọn kan lọ gba àyè wọn láti jẹ́ kí àwọn náà kí wọ́n lè ṣe ètò umra yìí. جا کے ان کو ڈیوٹی سنبھالیں. ní àyè yìí náà ni ìdàpọ̀ mímọ́ wáyé láàrin òjíṣẹ́ ńlá Islam àti Hazrat Maimuna bint Haris. اسی سفر میں Hazrat Abbas náà ni wọ́n mú بنت حارث سے شادی کی. èrò yìí wá. شادی حضرت عباس نے کروائی تھی. حضرت میمونہ نے اپنی شادی کا اختیار اپنی بہن حضرت ام فضل کو دیا تھا جو حضرت Hazrat صلی اللہ علیہ وسلم کے چچا حضرت عباس کی بیوی تھی. Hazrat Abbas yìí وہ اختیار حضرت عباس òun náà ni wọ́n fẹ́ kí òjíṣẹ́ ńlá Islam kí wọ́n fẹ́ Hazrat Maimuna yìí torí pé ọkọ wọn ti ṣaláìsí fún àwọn ìgbà díẹ̀. میمونہ کا مہر nípa ilé Hazrat Muslim ṣàlàyé حضرت مسلمہ نے اس حوالے سے بیان کیا ہے torí pé ó ti pẹ́ tí wọ́n ti jẹ́ opó tí wọ́n wà ní ìlú Maka. èrò Hazrat Abbas lálàṣí wọn ni pé kí òjíṣẹ́ ńlá Islam kí wọ́n fẹ́ Hazrat Maimuna. خواہش کی کہ رسول اللہ tó jẹ́ pé nígbà tí wọ́n sọ̀rọ̀ yìí fún òjíṣẹ́ ńlá Islam, àwọn náà gbà bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀. òjíṣẹ́ ńlá Islam àtàwọn sàbẹ̀ dúró ní ìlú Maka fún ọjọ́ mẹ́ta. lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, 3 روز àwọn Quraysh جب تیسرا روز ہوا تو قریش wọ́n rán àwọn èèyàn sí òjíṣẹ́ ńlá Islam قریش کے چند افراد کے gẹ́gẹ́ bí ẹgbàá wa kan. حضور صلی اللہ علیہ وسلم کی خدمت میں بھیجا. àwọn kan ایک روایت کے مطابق wọ́n wá sọ́dọ̀ Hazrat Ali pé àwọn ọjọ́ mẹ́ta yín ti pé báyìí, ó yẹ máa lọ sí ìlú Madina. اقامت پوری ہو چکی ہے, nípa bẹ́ẹ̀ òjíṣẹ́ ńlá Islam چلے جاؤ. sọ pé tá a bá dúró díẹ̀ sí صلی اللہ علیہ وسلم نے فرمایا a kò nira bá yín torí pé a tiẹ̀ fẹ́ میرا کیا ہے ṣe ìdàpọ̀ mímọ́ á sì pe ẹ̀yin náà. àwọn ará Maka fún àkékọ́rí pé a fẹ́ ìpè rẹ sí ìdàpọ̀ mímọ́ rẹ. ہماری دعوت نہیں چاہیے. nípa bẹ́ẹ̀ òjíṣẹ́ ńlá Islam lẹ́yìn ọjọ́ kẹta yìí wọ́n gbéra pẹ̀lú àwọn sàábé wọn. wọ́n tiẹ̀ fi Hazrat Maimuna sílẹ̀ ní ìlú Maka ni. حضرت میمونہ کے پاس چھوڑ دیا. wọ́n padà wá mú wọn bá wọn ní àyè ibì kan ni tí ó jìnnà sí Tamim yìí, میں حضور صلی اللہ علیہ وسلم سے جا ملے جو تنیم کے tí ó قریب jẹ́ àyè ibì kan náà tí ó jìnnà sí ìlú Maka. 6-7 میل کے فاصلے پر ایک بڑی وادی تھی. حضرت میمونہ کا نام برہ تھا. òjíṣẹ́ ńlá Islam ni wọ́n pè wọ́n ní Maimuna, wọ́n sọ wọ́n lórúkọ Maimuna. کا نام میمونہ رکھ دیا. àwọn ni ìgbéyàwó ìkẹyìn tí òjíṣẹ́ ńlá Islam tí wọ́n ṣe nínú ìgbésí ayé wọn. وسلم کی سب سے آخر پر شادی ہوئی. 51 ہجری میں Sárífù yìí, ibi tí wọ́n ti mú wọn pàdé òjíṣẹ́ ńlá Islam náà ni ibi tí ikú wọn ti padà ṣẹlẹ̀, ìyẹn Hazrat Maimuna. مسلم لکھتے ہیں کہ چوتھے دن مکے والوں نے مطالبہ کیا کہ آپ حسب معاہدہ مکے سے lẹ́yìn ọjọ́ kẹta táwọn ará Maka ti yarí pé kí wọ́n kúrò ní ìlú Maka, òun náà ni wọ́n ti kúrò fún wọn صاحبہ حکم دیا کہ مکہ چھوڑ torí pé مدینے کی طرف روانہ ہو جائیں. wọn ò fẹ́ ساتھ کا خیال nǹkan tí ó fa ìbínú àwọn ará Maka lásìkò náà, کو بھی پیچھے چھوڑ دیا کہ وہ بعد میں اسباب کی سواریوں کے tí wọ́n sì kúrò ní àyè yìí fún wọn. kódà ìyàwó wọn tuntun tí wọ́n fẹ́ náà wọ́n filẹ̀ sí àyè náà اور وہیں pé kó lè padà wá bá wọn آپ کی بیوی میں nígbà tí ó bá yá. اور
ibi tí wọ́n ti padà wá pàdé òjíṣẹ́ ńlá Islam yìí ó jẹ́ ibi abiyè fún Hazrat Maimuna. Torí bẹ́ẹ̀ ni Hazrat Maimuna wọ́n ti sọ wípé tí n bá ti kú, ẹ dákun ibi tí mo ti padà pàdé òjíṣẹ́ ńlá Islam yìí, bẹ́ẹ̀ náà ni kí wọ́n sin mí sí. Bí Ọlọ́run bá ti fẹ́ náà ni pé wọ́n lọ sí ìlú Mákà nígbà kan tó sì jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn. Nígbà tí wọ́n ṣe àìsàn dé àyè kan, wọ́n sọ fún àwọn èèyàn pé ẹ gbé mi kúrò ní ìlú Mákà, torí pé òjíṣẹ́ ńlá Islam sọ pé mi ò ní kú sí ìlú Mákà. Àwọn èèyàn wọ́n gbé wọn kúrò ní ìlú Mákà, wọ́n sì dé Sárífù yìí. Níbẹ̀ náà ni Ọlọ́run bá ti gbẹ̀mí Hazrat Maimuna níbi tí wọ́n ti pàdé òjíṣẹ́ ńlá Islam nígbà tí wọ́n kúrò ní ìlú Mákà yìí. Níbẹ̀ náà ni wọ́n dẹ̀ sin wọ́n sí bí 100 náà ni ọjọ́ orí wọn nígbà tí wọ́n dolóògbé. Nínú jáde yìí, ọmọ Hazrat Hamza kan ìṣẹ̀lẹ̀ rẹ̀ pé nígbà tí òjíṣẹ́ ńlá Islam tí wọ́n fẹ́ máa kúrò ní ìlú Mákà, ọmọ Hazrat Hamza yìí ó bẹ̀rẹ̀ sí ní sá tẹ̀lé wọn. Mọ̀lẹ́bí mi, bàbá mi, tí Hazrat Ali sì gbé ọmọ yìí tó sì mú ọwọ́ rẹ̀ tó sì jẹ́ wípé wọ́n gbé sí orí ẹṣin. Nígbà tó yá, Hazrat Ali, Hazrat Jafar, Hazrat Zaid náà wọ́n bẹ̀rẹ̀ sí ní takùrọ̀sọ lórí ẹ̀ wípé èmi ni mo ní ọmọ yìí, èmi ni mo ní ọmọ yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàríyànjiyàn láàrin wọn. Èmi ló yẹ kí n ní ọmọ yìí. Gbogbo wọn ń sọ bí wọ́n ṣe súnmọ́ ọmọ yìí sí pé àwọn ló yẹ kán ní ọmọ yìí, tí òjíṣẹ́ ńlá Islam sọ pé ẹni tó súnmọ́ jù nípa ìbátan, nípa ilé ìyá, ìbátan ìyá, òun náà ni kó mú ọmọ yìí. Eléyìí ni ìdájọ́ tí òjíṣẹ́ ńlá Islam tí wọ́n fi lélẹ̀, tí wọ́n sì sọ fún Hazrat Ali pé èmi jẹ́ ìkan lára rẹ̀, ìwọ náà sì jẹ́ ìkan lára mi. Wọ́n sì sọ fún Hazrat Jafar náà nípa bí ìwòsí àti ìwà ó jọ mí lọ́pọ̀lọpọ̀. Wọ́n sì sọ fún Hazrat Zaid pé ọmọ ìyá wa ló jẹ́. Nípa ọ̀rọ̀ ní Rajab náà ni wọ́n dé padà sí ìlú Madina. Ìjáde míì tún wáyé ní Zulhajjah bákan náà. Hazrat Akram ni wọ́n rán pẹ̀lú àwọn 50 Mùsùlùmí. Ìkan nínú àwọn alámí àwọn Banu Sulaim, òun náà ló fi tó wọn létí nípa ìpètèpèrò àwọn ọ̀tá yìí. Hazrat Akram nígbà tí wọ́n dé àyè yìí, wọ́n pe àwọn èèyàn yìí tí wọ́n jẹ́ oníjàgídíjàgan yìí tí wọ́n fẹ́ kógun bá Islam yìí, wọ́n pè wọ́n sí àlàáfíà, ṣùgbọ́n àwọn èèyàn kọ̀. Tó sì jẹ́ pé àwọn èèyàn yìí ṣetán àti fìjà pẹ́ta pẹ̀lú àwọn Mùsùlùmí. Àwọn Mùsùlùmí gbìyànjú, wọ́n jà lójúpọ̀nà Ọlọ́run Ọba tí ó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n jẹ́rìí kú nínú ogun yìí. Nígbà tí ó ṣe ní àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n là nínú ogun yìí, wọ́n padà sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Islam. Ìjáde míì tí Hazrat Ghalib tí wọ́n léwájú rẹ̀, Banu Mulawwe ní Khadid tí ó jìnnà púpọ̀ sí ìlú Madina. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ kan, Hazrat Ghalib bin Abdullah ni wọ́n rán pẹ̀lú àwọn Mùsùlùmí tó 15 lọ sí ìjáde yìí. Hazrat Jundub bin Makif ṣàlàyé pé
Hazrat Ghalib la rán lọ sí ìjáde kan tó sì jẹ́ pé mi náà wà ńbẹ̀. बिन अब्दुल्ला को एक सरिया पर रवाना फरमाया। Banu Mulawe tó wà ní Kadid ọ̀nà la padà fìjà pẹ́ta pẹ̀lú. हमला करने का हुक्म दिया Nígbà tá a dé àyè ibì kan tó súnmọ́ bẹ́ẹ̀, और जब a pàdé arákùnrin kan, इब्ने बरसा a sì mú un nígbèkùn. बिन मालिक लसी हमें मिला। Ó sọ pé mo ń bọ̀ tẹ́lẹ̀ ní ìlú Madina láti gba ìsìláàmù ni. कहा मैं इस्लाम कबूल करने के लिए निकला हूँ, A wá sọ fún un pé tó bá yẹ pé ìsìláàmù ló fẹ́ wá gbà. जा रहा हूँ। हमने कहा कि अगर तुम इस्लाम Nípa bẹ́ẹ̀, करने के इरादे से निकले हो तो एक दिन और एक रात का ọjọ́ kan òru kan tó kù yìí kò ní dí ọ lọ́wọ́. कैद में हो जाओगे तो कोई फर्क नहीं पड़ता, अगर इसके अलावा Nípa bẹ́ẹ̀, a dì í lókùn. तस्दीक कर लेंगे। तो फिर हमने उसे मजबूती से बांध लिया और अपना एक स्याह फाम साथी जिसका नाम Hazrat Suhaid ni a mú pé kó dúró tì í. था, इस पर निगरान Nígbà tá a fi dé Kadid, हम चले यहाँ तक कि गुरूब आफ्ताब के वक्त कदीद पहुँच गए। àwọn arákùnrin mi rán mi कि एक pé किनारे kí n lọ sí àyè ibi tí àwọn èèyàn yìí wà. बनाकर भेजा, Mo gun òkè ibi tí wọ́n wà, पहुँचा जहाँ से मैं उन्हें mo sì sùn sílẹ̀. रहा, अपना सर ऊपर किया। Arákùnrin kan rí mi nígbà tí वहाँ ó jáde nínú àti bàbá rẹ̀. Ó ta ọfà. उसने एक तीर मारा जो मेरे पहलू पर लगा, Ọfà yìí bá mi ní orí láàrin ojú. मेरी आंखों के दरमियान, Ó tún ta fà míì लेकिन मैं tó bá mi ní àyà níbi èjìká. दूसरा तीर मारा, Ṣùgbọ́n n ò sún kúrò láàyè ibi tí mo wà मैंने वो भी निकाल कर फेंक दिया। kí n má bàa fú lára. Nígbà tó rí pé kò sí ẹnìkankan tó fi ariwo ta, ó wọnú àti bàbá rẹ̀ ó sì sùn. Nígbà tí ó fi di òwúrọ̀ kùtùkùtù, यहाँ तक कि जब वो मुतमईन होकर a fìjà pẹ́ta pẹ̀lú wọn, सुबह के सैर के वक्त हमने a sì mú ọ̀pọ̀lọpọ̀ ní ìgbèkùn. उनके जंगजुओं को कत्ल कर दिया और औलाद A mú àwọn nǹkan àǹfààní ogun láti bẹ̀. का एक पुकारने वाला निकला और हम Nígbà tí ẹnìkan fi igbe ta láàrin wọn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun wọn jáde wá láti fìjà pẹ́ta pẹ̀lú wa. A lágbára lórí wọn, ṣùgbọ́n a mú àwọn ẹran wọn, a mú lọ. कहते हैं हम जानवरों को लेकर चलते रहे, हमने कोई पीछे मुड़ कर नहीं देखा। और जब इब्ने बरसा और Àwọn ọ̀tá tẹ̀lé wa pẹ̀lú agbára, दोनों को भी ṣùgbọ́n ó kù díẹ̀ kí wọ́n bá wa. दुश्मन हमारे करीब पहुंच गए, Nígbà tí a dé àyè ibì kan, òun náà ló jẹ́ wípé Ọlọ́run bá àlékè ọlá ó jẹ́ kí ने सलाह भेज दिया। odò kan kó bẹ̀rẹ̀ sí ní ṣàn láàrin wa. Bó tẹ̀ jẹ́ pé a rí òjò kan tó rọ̀ níbẹ̀, ṣùgbọ́n odò ń ṣàn láàrin àwa méjèèjì tó jẹ́ pé àwọn ọ̀tá wọn ò lè lépa wa láti bẹ̀. À ń wò wọ́n lọ́ọ̀kan, àwọn náà ń wò wá lọ́ọ̀kan. Nípa bẹ́ẹ̀, a lo àǹfààní yìí láti mú àwọn ẹran yìí títí और हम तेजी से जानवरों को हाँकते रहे। tó sì jẹ́ pé ọ̀tá ò rí nǹkan kan fi wá ṣe láti bẹ̀. फिर वो A sì títí tá a fi dé ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallam. और हम रसूलुल्लाह Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn ìṣẹ̀lẹ̀ yóò máa tẹ̀síwájú. Ẹ rántí láti máa ṣe àdúrà fún àwọn ọmọ ìyá tó wà ní Pakistan. पाकिस्तान के एमडीओ के लिए Àwọn ọmọ wa tó wà ní Pakistan káwọn náà ṣe àdúrà fúnra wọn. पाकिस्तानी एमडी जो हैं Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún yín, ẹ jẹ́ ká máa ṣe àsàlátù dáradára fún òjíṣẹ́ ńlá Muhammad sallam. Ó kéré tán nígbà àgbà ká máa sọ subhanallah bihamdi subhanallah alazim allahumma salli ala muhammadin wa ali muhammadin. Bóyá àti ìfiyèsí dáadáa, ẹ jẹ́ ká fiyèsí dáadáa lásìkò yìí. Tó bá yẹ pé à ń ṣe àdúrà bó ṣe yẹ ká ṣe é, tá a bá ṣàdúrà bó ṣe yẹ ká ṣe é, ó dájú wípé Ọlọ́run bá yóò jogún àṣeyọrí fún wa. कामयाबी है, जितनी तवज्जो देनी चाहिए थी वो तवज्जो दी नहीं जा रही। Nípa bẹ́ẹ̀ láti máa sọ wípé gẹ́gẹ́ bí àwọn ẹlòmíì ti máa ń kọ lẹ́tà sí mi pé àdúrà nìkan ò lè ṣe nǹkan tó wà nílẹ̀ yìí, ṣùgbọ́n kọ́ lọ mọ̀ wípé ohun kan tá a ní lọ́wọ́ gẹ́gẹ́ bí ìdá tiwa ni àdúrà, ohun ìṣẹ́gun kan tá a ní nìyẹn, gẹ́gẹ́ bí Imam Mahdi alayhi salatu wasalam ṣe fi kọ́ wa. ये इंतहाई गलत ख्याल Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, की दुआओं से कुछ नहीं àdúrà nìkan ló lè mú àṣeyọrí bá wa nínú ìjọ Mùsùlùmí Ahmadiyya. होता। दुआएं हैं जो हमारी कामयाबी, Kọ́lọ́run bá fún wa ní agbára láti lè máa ṣe àdúrà bó ṣe yẹ ká ṣe é. अल्लाह ताला सबको इसकी तौफीक भी दे और हम दुआ का हक अदा करने वाले बने। Ìmọ̀ tó bá yẹ pé àwọn èèyàn kàn ń sọ wípé àdúrà ò lè ṣe nǹkan kan, á jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ náà ló jẹ́ wípé ẹ̀mí àdúrà ṣíṣe ó ti fò ṣánlẹ̀ nínú ìgbésí ayé rẹ̀ nu.
so nípa bẹ́ẹ̀ irú àwọn èèyàn tí wọ́n ń rò bẹ́ẹ̀ kí wọ́n máa ṣe istighfar. Ìṣẹ̀lẹ̀ mánigbàgbé kan ṣẹlẹ̀ ní Karachi, kan nínú àwọn mọ́ṣáláṣí wa òun náà ni àwọn alátakò yìí ni wọ́n takò tó sì jẹ́ pé wọ́n ti pa ìkan nínú àwọn ọmọ ìjọ wa àti atótónu tó pọ̀ nípa rẹ̀ àti kò tí ì dọ́wọ́ wa báyìí, ṣùgbọ́n nígbà tó bá débẹ̀ tó bá dọ́wọ́ wa á ṣàlàyé rẹ̀ bó ti jẹ́. kọ́lọ́run bá kó jọ̀ọ́ kó dá ààbò rẹ̀ bò wá. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله